Assalamualaikum warahmatullahi wabarakatuh. Mo kí ẹ̀yin àgbàlagbà, Elédùmarè ò ní padà lẹ́yìn wa, àní ta sọ àgbà mọ́lẹ̀. Ẹyé ènìyàn mi, mo bá yín mú iṣẹ́ kan wá lónìí. Iṣẹ́ tó máa ṣe wá ní àǹfààní àti iṣẹ́ tó ṣe kókó tó da tó yẹ kí ẹ dá tàbí èèyàn tó bá jẹ́ èèyàn akọni àbí nǹkan kan nílé ayé tó yẹ kó ní. Ó yẹ kó lówó kó ní iṣẹ́ tí mo fẹ́ fi kalẹ̀ lónìí. Ó yẹ kí tálíkà kó náà ní iṣẹ́ tí mo fẹ́ fi kalẹ̀ lónìí àgàgà àwọn tó bá ní owó. Nítorí wí pé púpọ̀ nínú àwọn tó bá ní owó poison tẹ bá wo àwọn nǹkan tó máa ń sábà ṣẹlẹ̀ àwọn tó ń ṣẹlẹ̀ láyé báyìí poison májèlé ni wọ́n ń fún àwọn èèyàn jẹ náà fi ń pa àwọn èèyàn báyìí. Tọ́ bá léèyàn tí ò bá mú yàn wọ́n ti wò ó pé tí wọ́n bá ti fi májèlé sínú oúnjẹ pàápàá báyìí ni àpá a ò ní kú kúoró tó kúrò ní ṣe tiwa. Tá a bá ní wí pé àbá jẹ májèlé ká tètè máa lo anti-poison tó jẹ́ ti ti àwọn oníṣègùn òyìnbó. Ẹ̀pá lè má burú mọ́ kéèyàn tó sáré délé pé kéèyàn mú ẹ̀pà àbáporú àbí nǹkan kan lè ti yúwọ́. Ṣùgbọ́n ká fẹ́ ká gbe fún wa ká ti rí májèlé náà ká gbe fún wa ká mì ti fún ká ti káà náà ti mọ̀ à ní jẹ́ nǹkan pè lákọ nínú. Ògùn májèlé yìí màá kọ́ yín ní oríṣi bí mẹ́fà tó jẹ́ oríṣiríṣi mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí èèyàn gbọ́dọ̀ ṣe. Ìkàlẹ́ ò ṣe inú ẹ̀ tó bá sì wù yẹn lè ṣe méjì tó bá wù yẹn lè ṣe gbogbo ẹ̀. Mo kàn fẹ́ fún yín nítorí wí pé n tí o bá rọ̀ yìí lọ́rùn o lè má rọ̀ yìí lọ́rùn èròjà tí èyí bá tètè rí èyí lè má tètè rí. Ẹ gba ògùn anti-poison yìí. Alákọ̀ọ́kọ́ ẹ bá mi wá òròmọdìẹ tó sọnù lẹ́yìn ìyá ẹ̀ tí ń ké sí oṣio. Ẹ bá mi wá iyọ̀ kan. Ẹ bá mi wá ọmọ nílé kan ìkódẹ méjì. Ẹ fi ìkódẹ kan ẹ fi há ọmọ nílé lẹ́nu. Ẹ fi ìkódẹ kejì ẹ fi há òròmọdìẹ yìí lẹ́nu. Ẹ wá kọ́ àwọn méjì ẹ kó sínú ìsásùn. Ẹ fi atare kan sí yan ní àárín. Ẹ jó papọ̀ tẹ bá jó papọ̀ tán. Ẹ mú gbẹ́rẹ́ kan ẹ gbé gbẹ́rẹ́ kan sí etí apá ọ̀tún bì. Ìkejì náà sí etí apá òsì. Àwọn ìyókù ẹ wá rara sí tíntìntín ẹ níjó wọn táwọn èèyàn ti ní máa fura sí yín la sí tíntìntín kéékèèké sí pèpè ojú yín. Bẹ́ẹ̀ náà ṣe olówó Elédùmarè tán bá fi poison sínú oúnjẹ ẹ ò rí ọmọ lé nínú ẹ̀ tí ó rí gbàgàdà gbàgàdà báyìí. Tó bá jẹ́ wípé wọ́n fi poison sínú oúnjẹ fún yín bí anú òkùnkùn ni tí ẹ̀rí tẹ̀rí náà wo inú oúnjẹ náà débi pẹ́ rìí mọ́ nǹkan náà. Ẹ ò mọ gbọ́ òròmọdìẹ tí ó mọ ké ní etí yín ṣéńṣéń. Ẹ má ṣe jẹ oúnjẹ náà àkọ́kọ́ náà. Ẹlẹ́ẹ̀kejì ẹ bá mi wórí akọ aláǹgbẹ odidi kan odidi atare kan ọmọ nílé mẹ́ta pẹ̀lú ìjàlọ ìjàlọ tó rìn lójú ọ̀nà tẹ rí ẹ bá mi kó ìkódẹ kan. Ẹ jòpọ̀ ẹ sì gbére yípo ọ̀rànwọ́ wa ẹ̀sìn yípo rẹ̀ ẹ̀sìn kọ̀ọ̀kan náà sí ojú méjèèjì. Tọ́ bá gbé oúnjẹ fún yín àbí wọ́n gbé ọtí fún yín tó jẹ́ poison ti wà ń bẹ̀ àbí oúnjẹ tẹ bá ti gbé kinní náà lọ́wọ́ báyìí ọwọ́ mọ rìn yín wìnà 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 poison ti wà nínú ẹnu. Tẹ bá poison ti wà nínú ẹ ẹ má jẹ o ní ewu púpọ̀. Tẹ bá sì wò ó náà ẹ ò rí ọmọ ilé náà nínú oúnjẹ náà odi méjì. Ẹlẹ́ẹ̀kejì ń jẹ́ gbà pé ìtọ̀ ìdíwa náà ń ṣiṣẹ́ fún poison. Ṣùgbọ́n ohun tiẹ̀ tẹ bá sáré jẹ poison tẹ ti mọ̀ pé ẹ ti jẹ nǹkan ẹ sáré tọ̀ sínú abọ́ kan ẹ sáré gbé mu òun náà ń ṣiṣẹ́ fún májèlé ẹ ò bí poison náà dáná. Èyí tó tẹ̀lé ẹ bá mi wá tẹ bá rí òróró bí òróró àgbò tàbí òróró ìṣòro tá bá pẹran òróró rẹ̀ ẹ mì í. Tẹ bá mì í tẹ bá jẹ poison kò ní ṣe nǹkan kan fún yín. Kí ló tún ṣẹ́kù? Tẹ bá mi wọ́ èso bomubomu ẹ fi ọwọ́ papò ẹ pa èso náà pò ẹ wá fọ atare àjàkọ sínú rẹ̀ ẹ gbé sínú ìsasùn ẹ wá de bomubomu ẹ dàbò lé mọ́lẹ̀ tẹ bá ti jó tán ẹ wá fi epo ẹ fi la lẹ́ẹ̀kan ṣoṣo. Tá bá fún wa ní májèlé lẹ́sẹ̀kẹ̀ tá bá ti jẹ́
ńlá pọ̀ ní ohun tí ẹ̀. Iṣẹ́ náà jù báyẹn lọ, kò jù báyẹn lọ, ó dìgbà.